Wá
tọdún mẹ́fà tí mo láyà àmọ́ kù mi máa fi kí n lè bóyá kẹ́rù ẹ̀ kò máa lọ. Ìfẹ́ ayé mi kí lẹ wí náà, àdùn ayé mi kí lẹ sọ. Ṣé mi lọ́lọ́run tí ṣọmọ ní torí àìbímọ ẹni kí n lọ? Onílò lọ kò ṣẹjọ́, onílò lọ kò ṣàròyé o. Alámọ̀kẹ́ o, ó ti tó kẹ́, wọlé kẹ́rù ẹ̀ kò máa lọ. Ayé ẹgbà mi lọ́wọ́ ọkọ mi, àìbímọ ló mú kókó ìra mi. Ọlọ́run dákun sọ mí dọ̀lọ́mọ, kò rọ́mọ ló wù mí daṣọ lọ. Láyé wá láyé àìbímọ ni ẹni ò bímọ láyé wá. Alámọ̀kẹ́ o, onílò lọ. Mo ti róbìnrin tí mo fẹ́ fẹ́. Àjàní Adé o, olówó orí mi ọkọ mi, wọn ò bá fi yé lẹ́nu o. Àjàní Adé, mo gbé òbí yé dọ́kan o. Èmi náà mọ̀ kọ́, ṣé Elédùmarè ọba ni? Àjàní Adé, ọmọ òdìmọ̀dé ara rẹ̀ sá o. Ọmọ gbádùn ẹlẹ́kọ̀ọ́rọ̀, àjèjá ara rẹ̀ sá, àjèjá ara rẹ̀ sá, àjèjá ara rẹ̀ sá, ọmọ àtẹlẹ kò pọ́n. Ọmọ sẹ́ni wọ́n ò sẹ́ni o. Àjàní ọmọ sẹ́ni wọ́n ò sẹ́ni. Ọmọ sẹ́ni wọ́n ò sẹ́ni síbi rẹ̀ sá nínú o. Ọmọ bọ́lé òkùnkùn, ọmọ bọ́lé òkùnkùn, ọmọ bọ́lé òkùnkùn, ọmọ bọ́lé òkùnkùn tí ìyá mọ̀ jẹ́ lára. Àjàní Adé, olówó orí mi ọkọ mi, olówó orí mi ọkọ mi, ó bá rántí ìfẹ́ tí bẹ láàrin wa. Kẹ́rù ẹ̀ kó máa lọ ṣí ọ. Òye ò pa láti bí ọdún mẹ́fà, ó wá ń jẹ sí mi lọ́rùn. Máa lọ wakọ̀ pẹ́pẹ́ lásán lásán. mi ò gbà. owó mo jù ọ lọ. Ọmọ gbogbo èèyàn pátápátá ló mọ̀ tó lágídí, gbogbo èèyàn ló sì mọ̀ pé ẹ̀gbọ́n rẹ̀ mo jẹ. ọ̀rọ̀ agídí kọ́ lọ̀rọ̀ lẹ̀ yìí ojú ló mú un tó lójú. Ọmọ ẹ̀gbọ́n rẹ̀ ni mo jẹ́, ó lágídí sẹ̀, gbogbo èèyàn ló mọ̀ pé mi ni àkọ́bí Olódùmarè. mo lágídí àbí mo lágídí mo lágídí. ọ̀rọ̀ rèé o àgbà ẹ̀gbọ́n ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọ̀tọ̀ làgbà ọ̀tọ̀ lẹ̀gbọ́n ta wá lágbà ta lẹ̀gbọ́n láàrin owó àti ọmọ.